Ẹ̀yin aráalé, ẹ wò ó, kò síṣẹ́ kan tí ò ní wàhálà títí ẹ̀ o. Ẹ wò ó, irú ni wọ́n ń ṣe yìí bí a ti ń ṣe irú ní ilẹ̀ wa. Òun ni ẹ̀ ń wo àwòrán rẹ̀ ní ojú fọ́nrán yìí. Ẹ wò ó, wàhálà náà pọ̀. Òun ni wọ́n ń bù láti orí iná yìí o, tí wọ́n ń dà sínú ẹ̀rọ láti lọ̀ láti bá a fi bó àwọn èpo ara rẹ̀ kúrò kó bá a fi lè di funfun tí à ń jẹ. Wàhálà náà pọ̀. Ẹ wo ọmọ kékeré yìí, òun ló ń bu omi sí tó ń fọ̀ láti inú ẹ̀rọ ìgbàlódé eléyìí tí wọ́n fi ń fọ irú. Wọ́n tiẹ̀ tún ní àwọn kan tún máa ń fi ẹsẹ̀ fọ̀ ni, ṣùgbọ́n ẹ̀rọ ni àwọn ń lò láti fi fọ̀. Òun lẹ̀ ń wò nínú lójú àwòrán yìí bí wọ́n ṣe ń fọ̀, òun lẹ̀ ń rí tí àwọn èpo ara rẹ̀ tí ó ti ń bó dànù. Òun ni ọmọ kékeré yìí, òun ni nǹkan tí ó ń ṣe yìí. Kò sí kékeré iṣẹ́ kankan o, àfi ká má ṣe ọ̀lẹ torí pé àtẹ́lẹwọ́ ẹni báyìí wọ́n lòun ni kì í tan ní jẹ. Ẹ wo, ṣe bẹ́ẹ̀ ti mọ̀ mí gẹ́gẹ́ bí iṣẹ́ ti tèmi wípé lárìnká ni. Wọ́n sì ní lárìnká kan kì í ṣẹgbẹ́ onírìwé mẹ́wàá. Ṣé bóun ló mú mi rìn nínú ìrìn àjò mi lọ sí ọ̀dọ̀ abilékọ Kẹ́hìndé tí ó jẹ́ olókòwò aṣọ nínú ọjà Gbági tẹ́lẹ̀ rí. Àmọ́ tí ìrìn àjò ti gbé wọn di ẹni tí ó ń ṣiṣẹ́ irú. Bí a ṣe mọ̀ wípé irú jẹ́ ọ̀kan lára iṣẹ́ abínibí wa, eléyìí tí ọ̀pọ̀ nínú wa tí a kọbi ara sí, àmọ́ tó jẹ́ pé iṣẹ́ tí ó ń di owó fún yàn ni. Nígbà tí ìrìn àjò gbé arábìnrin kúrò nídìí aṣọ títà ní inú ọjà Gbági, ni wọ́n bá di ẹni tó lọ fojú sí bí a ṣe ń ṣe irú. Làwọn náà bá di ẹni tó ń ṣe irú fúnra wọn, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì wá ń kó lọ́dọ̀ wọn, tí wọ́n ń di alágbàtà wọn. Àwọn náà ni ẹ̀ ń wò lójú àwòrán yìí bí wọ́n ṣe ń ṣe irú. Òun leléyìí o. Ẹ wò ó, kò sí kékeré iṣẹ́ kankan. Àwọn iṣẹ́ abínibí wa, àwọn iṣẹ́ àbáláyé wa, a ti pa wọ́n tì, àlákàsí wọn mọ́. Ẹ wò, èmi nìyẹn o. Èmi lẹ̀ tún ń wo àwòrán ti tèmi náà lẹ́gbẹ̀ẹ́ kan yìí. Mo ṣáà ń wò ó ni. Mo ṣáà ń wo gbogbo ẹ̀ ni pé obìnrin. Aṣọ náà kan tún wà tí wọ́n tún fi ń ṣe irú bí eléyìí. Bẹ́ẹ̀ ni mò ń yọjú wọnú ẹ̀rọ bí wọ́n ṣe ń da àwọn èyí tí wọ́n ń sè ní orí iná tí wọ́n ń dà sẹ́nu ẹ̀rọ tí wọ́n ṣe dà sínú tray tí wọ́n tún ṣà. Ẹ wò, ara àwọn alágbàtà àwọn kan lélẹ̀. Àwọn wá wò bóyá irú ti délẹ̀ káwọn náà wá kó, torí àwọn náà tún máa ń tún dì tí wọ́n máa ń gbé lọ sí ọjà ibi tí àwọn náà ti ń tà. Kódà mo jẹ irú yìí, ó mọ̀ dùn o. Ẹ wò, ìyèré tí wọ́n fi ń ṣe òun ni wọ́n fi ń hàn mí nínú àpò yìí. Ìyèré òun ni wọ́n ń pè Locust Beans. Òun ni wọ́n dà sí orí iná tí wọ́n ó sè pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ iná ní ìdí rẹ̀. Nígbà tí wọ́n bá sè tó bá jiná tán, òun ni wọ́n á wá tún ṣẹ̀ṣẹ̀ wá dà sínú abọ́ tí wọ́n á máa bò. Ẹ wò, nígbà tí wọ́n ṣe gbogbo ẹ̀ tán, irú ni wọ́n bò mọ́lẹ̀ yìí o láti ferment kó orú bá a lè mú kó tó wá di nǹkan tí à ń jẹ. Ìgbà tí wọ́n ṣe tán tó ti ferment, òun ni mò ń yẹ̀ wò ní. Ẹ wò ó dùn. Ó ṣe é dín ata irú, ata ẹ̀fọ́, ata ìrù.